ìròyìn ayọ̀ ni mo mú wá. Ẹ gbéjú sókè kẹ́ wòran ayọ̀. Ẹ̀yin Jehovah Witness, wọ́n lé ẹ̀lẹ́ ti gbẹ̀jẹ̀ ní ìsìn. Wọ́n lé ẹ̀lẹ́ ti máa gbẹ̀jẹ̀ ń pẹrẹwu. Ìtò wá wà ńbẹ náà ni wípé bẹ́jẹ̀ bá ti pọ̀ láàárẹ̀, ọ̀rẹ́ ìfilẹ̀ ńbẹ. Bẹ́jẹ̀ bá ti pọ̀ láàárẹ̀, ọ̀rẹ́ ìfilẹ̀. Ẹ̀yà ara rẹ̀ náà wò wá máa kó pamọ́ fún ọ. Tó jẹ́ pé tó o bá wá jẹ́ wípé nǹkan kan sí ọ tó nílò láti gbẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ náà wò wá fún ọ padà. Ẹ̀rí pé ròyìn ayọ̀ ni. Àmọ́ ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé Jésù náà ló ní káwọn èèyàn má máa gbẹ̀jẹ̀. Àbí Jésù náà ló tún yí òfin náà padà? Àbá ń tanra wa. Àbá ti da gbogbo ẹ̀ papọ̀, àti da church doctrine, àti sáà ti da gbogbo ẹrú mọ́ra wọn. Ẹ̀jí bí a bá lè tanra wa dé ni o. Gbogbo ò tí ẹ̀ wá dùn mí o. Àwọn tán kú sínú làásìgbò yìí kó tó di pé òfin tuntun dé yìí, àwọn làánú wọn ṣe mí jù. Irú ọ̀tán ti kú tán sì nílò ẹ̀jẹ̀ ńgbà náà lọ́hùn tí wọ́n sọ wípé a gbọ́dọ̀ gbẹ̀jẹ̀, òfin ṣọ́ọ̀ṣì wa kò bá mu. Èyí tí ò bá ní Jésù nú ayé wọn tí ò ní gbà lọ́kàn, ó bá tán fún náà nù. Bófin ṣe yí padà rèé o. Bófin ṣe yí padà rèé o. Tá a bá sọ fún ọ wípé ká Bíbélì rẹ, mọ ohun tó yẹ kó o ṣe àti tí ò yẹ kó o ṣe, ẹ mọ̀ sọ wípé wọ́n tún ti dé o. Pẹ́ńpẹ́sẹ́ kan wọ́n tún ti dé o. Òkè ní ìsìn. Àwọn tán sọ pé adé ògún nígbà náà, wọ́n ládé tún ti gún ní ìsìn. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí náà lọ lè gbà o. Ńgbò bá tún di bóyá bí ọdún 5 sísìn àbọ̀dún 10 sísìn, wọ́n tún jáde síta. Wọ́n tún ṣòfin wípé ẹ ti lè gbẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ o. Kò pọn dandan kó jẹ́jẹ̀ ẹ̀yin mọ́. Ẹ dákun bò là ń lọ. Níbo là ń lọ? Níbo lẹ ń gbé? Ẹ ti ń gbé alẹ́ obi tá a mọ̀ o. Òun kálukú sáà ń ṣe tiẹ̀ náà ni. Ìwọ ò gbọ́dọ̀ ṣe léyìí, ìwọ ò gbọ́dọ̀ ṣe tán, ìwọ ò gbọ́dọ̀ ṣe gbá, ìwọ ò gbọ́dọ̀ ṣàwo. Bẹ́ẹ̀ sì náà ni ìgbàlọ́kàn wa náà lọ́lọ́run nílò. Ìgbàlọ́kàn wa náà lọ́lọ́run nílò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù látàrí wípé wọ́n nílò ẹ̀jẹ̀ tán ní wọ́n ní amọ́gbà ṣọ́ọ̀ṣì wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù. Ẹ̀bi yín sì kọ́. Ẹ̀bi yín kọ́. Bí orílẹ̀-èdè tá a bára wa ni. Orílẹ̀-èdè tá a bára wa ni. Àwọn mi ò wá mọ̀ ṣẹ̀sín ní orílẹ̀-èdè wa báyìí. Ẹ wàá wò pé tẹ́ ẹ bá débò mi, àbí ìṣe pé kinní náà làwa náà ń ṣe bí a ti wá. Yóò sì wá yàtọ̀. Ṣé ẹ̀bi wọn sì kọ́? Orí tí a náà ló rọ̀. Ibi ọba ti darí wa sí gọ́gọ́gọ́gọ́gọ́, ibẹ̀ náà làwa náà tẹ̀rí sí. Ibẹ̀ náà là á lọ. Àbá yín dúpẹ́ o. Àbá yín yọ̀ wípé ẹ̀mí tí ó tiẹ̀ tún ṣòfò lọ́dọ̀ tí látàrí wípé wọ́n ní amọ́ gbomi, wọ́n ní amọ́ gbẹ̀jẹ̀, yóò tún dínkù. Àbá yín dúpẹ́. Ọlọ́run sáàmù gbogbo wa délé. Àlọ́jọ́ ọ̀dájọ́ báyìí. Surprise yóò ga. Ọlọ́run ó rí ẹjọ́ dá. Ọlọ́run ó rẹ ẹjọ́ dá o. Lájìkẹ́rì iná. Ẹ bá like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.